abe glory olorun mustafa ni o la la ro wa sore emergency kile o nipa ta ba de ikolo re pada o ma da be ko nla la ni mo ni gbogbo akolo re a o da pada fun o ti gbogbo to gba mi leni a so tele akoko ti mo ran jade si aye re ni o tun fa iko si inu aye re ni oruko Jesu lone ani lone loruko Jesu o ya pare amen padia fun gbogbo eda to wo mi to de ngbo mi lowo lowo loruko Jesu olorun olubukun o ya ko buku fun o amen nje ki olorun alafia may God of peace ki o wa pelu gbogbo eniyan be with everyone gbogbo won mi hearing my voice that is jado agbaye the whole world asati anu mi jade as it came from my mouth ibi ti aye da bu ni oruko Jesu in the name of Jesus o wa tin je iyanu the head of miracle agbara gbeni soke the power of lifting o ya ko gbe o jade bring you out eran o boko se mo la vision of glory be accomplished agbara ta ko gbina the power of enemy come o ya wo mu ogo re who is your glory ada olare lone you are justified today aya jojo one today toje ojo isegun which is victory eyin orun o o ya jide iran se igbagbo that's what I believe me dide segun arrive for victory ogun oju orun the battle of the ogun ana battle of the tree ogun osan gaga battle of afternoon ogun ile baba battle of the father ogun ile iya battle of your mother ogun ni oko o ya se wone ase orun gbe mi ja wa da segun you the dara fun yesu oluwa wa in jesus name amen oruko mi o yi pada apostle yin ni dr smo mustafa jp babasebioba lati ijo seed of Gregory church land of reality tell you how one gbare mu idobi airport area name ibadan temi ni o koko se olorun se bi oba temi ni o koko se losu ta wa yi o eyin omo olorun to ya ni lu fu ape se bi oba national car lu fu ape January marathon prayer akori ti olorun fu woli asara se ni apostle dapo smo mustafa jp baba se bi oba operation take it by force Labojo Wednesday 25 the Friday 27th January la we ye yo ti ma wo ya ja ninu aduwa pelu aloni lowo gba ogo ti won ma gba eto won taye ti gba lojo wi pe pada iwo na darapo no fi kan ka aduwa lagbara yi labe ipe majemu lori awon iranse atopo lori emi apostle ko smo mustafa jp baba se bi oba wa ma pa se ri olukuluku a ma fara han loju ese baba ti wonu aduwa lojo Wednesday 25 ni daji lojo Saturday la ma sori ofe o gbogbo e ni se bi oba national kan AP Boston lu fu wa pe junction lu fu wa pe area ni pele ogun bo ba le wa iwo gangan loru erin kan loruko je emi awon woli three of the prophets agbara Israel man in Israel ra sele re wa send authority gbogbo agbara oju ala every power of nightmare ti man di eniyan lowo dream that in the people oluwa dana sun wa consume yesu oluwa wa in Jesus name e ka bo si awala ala go jide ba n wa la to wa nbe okunrin ila ala kan to mi le titi o ni ohun ati ogun lo njo nlo ni ibi ise won fe lo gba ise ni owo enikan o ni oga ohun wa n pe eniyan ni oju ona lati bere boyo wa nile o ni bohun se gbo nkan yen lati na fe fe wo pe gbese ti baba re je o fe san abi o ni bowo na se gbo ohun leti mole niyan o lo tun repeat are lele keji owo yen tun gbo ohun leti o tun so pe gbese ti baba re je o fe san abi o ni bohun se n bebe niyan pe ilogan ni o ni sugbon itan ko ko to 10000 naira o lowo na wa ko account number atoruko to ma san si ibe ohun lontaji this man dreamed that himself and his boss went out for a business and his boss called the person IRI at home and the man heard a voice on the head that said you refuse to pay the debt your father is owing and a hand slapped him and heard the voice the second time and slapped him again. He was now pleading that they should send the account number in order to transfer the money he later now saw a hand that wrote the account number on the head and he wakes up. Jide, yes sir. Jem falai gbadura loni. Let me pray with this
dream today. Oh God, open a new way. Ninu wa we atadura. 50 days ni shebi oba. Todun tuntun 2023. Asiko ti to. O ma ni testimony otun. Bẹ́ẹ̀ni o, nítorí èmi àti ẹ, ìránṣẹ́ Ọlọ́run àlàyé. His Eminence Apostle Dr. S.M. Mustafa J.B. Babasebioba tó wọnú àwẹ̀ àtàdúrà láàdọ́ta ọjọ́. 50 days fasting and prayer. Ẹ̀ẹ̀kan lọ́dún báyìí ni o. Pẹ̀lú àkòrí láyé. O God open a new way. Olúwa sí ọ̀nà tuntun. Ọ̀nà tuntun ń ṣe fún onípojúpònú àwọn àkànṣe ìpàdé àdúrà tó ń wáyé ní gbogbo ọjọ́ Wednesday, Friday àti Sunday. Ó wà nínú àwẹ̀ àtàdúrà láàdọ́ta ọjọ́ yìí. Láàrin Sunday January 1 títí wọ Sunday February 19, 2023 ọdún tuntun. Láago mẹ́jọ àárọ̀ láwọn ọjọ́ mẹ́ta yìí. Ẹtú yẹyẹ bàbá ń ṣe bí ọba headquarters, ṣe bí ọba bus stop, Gbaremu ìdí omi airport area Lakia Ìbàdàn. Ọlọ́run ìpè bàbá ṣe bí ọba ló ń gbàdúrà fún gbogbo onípojúpò. Bẹ́ẹ̀ni ọ̀nà tuntun ń ṣe fún iṣẹ́ rere. Lórúkọ Jésù ní gbàdá. Mú àpẹẹrẹ ìgbàgbọ́. Hold on to your symbol of faith. Ẹ pariwo. You will shout. Orúkọ Jésù lẹ́kọ̀. The name of Jesus was. Ẹ pé ẹ̀mí mímọ́. Call all the spirit. Ọlọ́run. God. Sọ mí di olùrànlọ́wọ́ àwọn ìran mi. Make me an example for my generation. Mo fẹ́ dìde. I want to rise. Torí àwọn tí ìyá ń jẹlé wa. Because of our people and family. Ẹ gbé mi dìde. Gbé mi dìde. Oya Adua. You will pray. There's a virtue in the power slide that will not allow you to receive help. As a lot of people are hearing me now. See, they've been in the world, they never have 100,000 naira in their accounts. Yes. And they have millions of responsibility to take. But there's a virtual authority upon them. Either them not to be helped. Call on them of Jesus. You'll be checking your body. Every authority you dream to receive help. Out of my body. Call on them of Jesus. Hey, God has shed your blood. No!
out. In Jesus' name, my Lord. Emma, Badra, Lale. You will pray tonight. People lives in his full of mouth. Satan is not for one me. He said that I give some people. So what can some people did not believe God can lift you up. If God can lift some people up, they will say it's Satan that lift them up. Some people God intentionally lift them up. The people God that wants to please with me tonight, God will shout very well. He's an authority. You can avoid to do an offering of, for blessing. Make sure yes. Put it on your hand to zid your prayer. I speak as a prophet. What you need money to do? That you are just through the strong head. You are just through the strong head. Using your wisdom. In the name of Jesus. I speak with authority. From today. Money to the money that we have. To take care of the responsibility. Honor and love. He is open for you. Amen in Jesus' name. Amen. Emi ni o koko se Olorun se bi oba Temi ni o koko se losu ta wa yi o Eni omo Olorun to ya ni lu fu ape se bi oba national camp lu fu ape January marathon prayer akori ti Olorun fu woli asara se ni apostle dogo SM Mustafa JP baba se bi oba operation take it by force Labojo Wednesday 25 the Friday 27th January la we ye yo ti ma wo ya ja ninu adua pelu aloni lowo gba ogo ti won ma gba eto won taye ti gba lojo wi pe pada iwo na darapo no fi kan ka adua lagbara yi labe ipe ma je mu lori awon iran
ránṣẹ́ àtọ̀pọ̀ olórin ẹ̀mí apostolic SMO Mustafa Jebi Babasebioba wa máa pàṣẹ ìrì olúkúlùkù a máa fara hàn lójú ẹsẹ̀ bá a bá ti wọnú àdúrà lọ́jọ́ Wednesday 25 ìdájí lọ́jọ́ Saturday la máa ṣe orí ọ̀fẹ́ o gbogbo ẹ̀ ní Sebioba National Camp AP Boston Lufuwapẹ Junction Lufuwapẹ Area nípínlẹ̀ Ogun bó o bá lè wá ìwọ gangan lọ̀rọ̀ ẹ̀rí kan lórúkọ jẹ́. Olùgbà alágbó-hùn-mẹ́ wà sọ ọ̀dọ̀ lẹ́gbàgbé níbi àgbélébò olúwa olúwa jọba mẹ́ kí yọ bí yọ nínú. Ẹni tó dá ayé àti ọ̀run. The one that created the heaven and the earth. Mo gbé ojú mi sórí òkè wọn ni. I lift up my eyes unto the hill. Níbo ni ìrànlọ́wọ́ àwọn ènìyàn wọ̀nyí yóò ti wá? You have come at the help of my people. Bíbélì wípé. The Bible says. Ìrànlọ́wọ́ rẹ yóò ti ọ̀dọ̀ Ọlọ́run wá. Come help from the Lord. Ìrànlọ́wọ́ rẹ yóò ti ọ̀dọ̀ Ọlọ́run wá. Ẹni tí ó dá ọ̀run òun ayé. Ẹni tí èso. Ẹni tí ètò gbé. Òun ló dá ayé àti ọ̀run. Ẹ gbọ́ mi sà. Gbogbo ẹni tó gbọ́ mi tó gbàgbọ́. Ìrànlọ́wọ́ rẹ látòkè. Ọmọ àṣẹlẹ̀ kankan ló ń kọjá sí. Kó sílẹ̀ wọ́n ni pé. Ó ní ẹnì kankan ò lè rí kankan gbà. No one can receive anything. Ẹnì kankan. No one. Báàjọ kún. Whether a man. Ìbáàjọ obìnrin. A woman. Ìbáàjọ olóṣèlú. Whether a politician. Ìbáàjọ olórí iléeṣẹ́. Whether a company. Ìbáàjọ ìránṣẹ́ Ọlọ́run. Whether a man of God. Ẹnì kankan. No one. Ọ̀ ò lè rí kankan gbà. Can receive anything. Àfi tá a bá fún ọ. Or else if he has given to you from abroad. Now I decree. Mo wá sọ mo ti bá láṣẹ. Bó o bá gbàgbọ́ ni o. If you believe. Mo sọ bí wò lé. Ask because of prophet. Ká fi àṣẹ fún. Now give it authority. Ìrànlọ́wọ́ rẹ. Now how. Ó máa ti òkè wá lórúkọ Jésù. Will come from above in Jesus' name. Tí ìrànlọ́wọ́ rẹ bá tòkè wá. If your help come from above. Agbára wo ló le dádúró. What power want to stand against you. Gẹ́rù dàbá wù. In the name of Jesus. Mo pa láṣẹ mi. I ought to rise. Ìrànlọ́wọ́ rẹ máa ti òkè wá. Ẹ mọ̀ pé ayé a máa dí ìrànlọ́wọ́. Don't you know wa any way to hinder or delay. Wọ́n bá jẹ́ pé ìrànlọ́wọ́ láti ọ̀dọ̀ ibi. If it's help from people. Wọ́n máa dí lọ́wọ́. They will delay it. But òkè ni wọ́n ti lé dí lọ́wọ́. But they can never delay it for long. Torí pé àṣẹ òkè ni. Because the authority from wọ́n náà máa ń gbọ́. Due to do it. Wọ́n lé àṣẹ wá látòkè. They will say authority come from above. Àṣẹ wá látòkè. Authority comes from above. Tí àṣẹ bá ti wá látòkè. Once the authority comes from above. Ọ̀ṣẹ́ lè dádúró. There's no one that can stop. Now let me pray for you. Gbogbo ẹ̀yin ẹ̀dá ènìyàn. Or every banker. That from the sleep of nightmare that they fight with you and rest with you, they take away something good from you in the name of Jesus Christ. In the name of the Lord today, oh, heaven will save you. Oh, my brother, oh, no. Joseph Ngbani. Don't you know God sent Joseph there? I didn't say it to my family. And we will interpret it to people there. Allah yellow ma tu. It was that dream that we say will be. He's not a prophet. Ama tu ma la ni. But he's an interpreter. Only ma gidi gidi. He have more knowledge. That's tu ma la. To interpret the truth. But he don't have a solution. But if Baba yen la la ti o da. When the man dreamed that he couldn't solve it, he couldn't tell him what he would do. Ah, what you ba? The faster that was fast. He said his head would be beheaded and hung. As the way he's dressed. Order so Allah yen. Allah yen be. And it was fulfilled that they killed the man. But the prophet went out of the dream and tell you the solution. That is why in interpretation is very important. Listen to me, sir. All of you that encounter the dream in the name of Jesus, in the mighty name of Jesus, I decree in the name of the Lord, every power and fire of darkness over your life, as from your nightmare, from today until today, the Lord will save you from that.
man yen daddy. That man said daddy. Allow the wipe. That his dream was that. Oro wa toga un lo bi. He saw his boss and be and what they say lo bi. As they were going there behold. Oga na npe en ti awo wa. He called the person they want to visit. Loju ese. Immediately. Olo un gbo un ko. He heard the voice. Be se baba re. The debts of your father. Oh, this. Huh? You've not paid. Eh? Oh, sir. You didn't pay it. Loju ese. Immediately. When they phone 40. And he was slapped. For the rent of phone. And he knows the person that slapped him. Shale. What happened? Oh, he slapped him. Bang back he slapped him at and the second time. Say, baba. I said, the debt your father is doing, you're not paying. Only no US. He said immediately. Only he got hey, a finger. He cut. Just wrote the account number on the high. The debt is going. He's not up to 10,000 naira. His father's But he's not. Listen to me. That's better. Once the prayer come, I was in a prayer. Sometimes I collect it. As collect it, God that place Ararobi is a city. That was where I went for a Christian. I was talking about 2001. 2001. Me banon. There. Now I want to say. This is sir. Only what stop me, but anything on what the one I'm looking at. This prayer. Mama, that is tiny. Because his mother, I've saw that womb. All that tiny combo, I'm sorry that three. You know the meaning of three combos. And the realm of the spirit. You and me. Yeah. Now, can you watch the person? I'm sorry, but not only 10,000. Do you know the years? You'll be so worried. They will pay the money. They've given me their account number. They will be paid in the kingdom of darkness. Spread your hands. Now. Every part. That darkness has played that. They are not become a one thing. Then just put in your mind that accountability you are not accountability in the name of Jesus. In the name of Jesus, no, Jesus. In a Coca-Cola. Fire will climb it up. Listen to me. This money is the day of victory. Be a message, Daddy. And Holy Spirit directs me. And Daddy, I will pray. And if you believe, that it's certain you'll be free. Oh, but man, don't let the man. Bet Sasa. The best Sasa. Bet the kilo she. What did he do? Oh, no man, Nebuchadnezzar. He is the son of Nebuchadnezzar. Oh, your banner. There is a king. Oh, no, Jenny. He was the one that raised. Nebuchadnezzar is a banner. What happened? Spiritual I can't tell you. In the name of
Come on, and you're not gonna work
something. Kenya ma sise. You'll be working. Ati na woko wa le. Your money will be difficult. Kenya ma rowo. You'll be getting money. Koma le dan kare se. You can't do tangible things. Ipo lowo re n wole. Where is your money going to? Ipo lowo re n de. Where is your money heading to? Awon wo lo wa ni di ore. Who are the people behind your pay? Card number wo lo so wo. Where is card number your pay? Ta lo je gbese to so. Who is owing that your pay? Ah, no nko wa. The name of the Lord. Lord, me and the Lord. Today, today, the blood of Jesus. Oh, yeah, Jesus. Hey, Bonnie. Don't see it. Oh, no, when you fall, he said that hand slapped him. The death of your father. He should not pay. The death of his father. A lot of what you are not doing. You know nothing about. The death of your father. No, that is behind you. Ah, people are wrong. This one is wicked. This one is wicked. I want to die. A lot of people that suffering. I'm knowing what they know about. I'm not one of them. But you have one second. Because I'm a child of God. I do me and that. How do you want to? What do you say? Put your right hand on your no, head. Father, I have to do for every power went through. They are suffering. Oh, boy, my dear. I'm going to cast it. They are fleeting. Me, my I don't know what I can say. No, in the name of Jesus. In the name of Jesus. I have one second. Mama Nikki is talking about me. I don't know whether you believe. Me, I don't know whether you believe. Me, this is me, I don't know exactly to you. What's in Camilla and the way he has answered me. Always gives you solution. After interpreting the dream. This is sir. If you believe today, the blood of the Lamb will spare you today. I want to call an account number for you. That number, whatsoever you can have to pay. This is a bad number. It should be the account number. See what papa that you yourself mama, you know that you are now a costless write it down. The same account number. The same account number. 3032670285. Echo dada. Yet again. 3032670285. Our web Mustafa Solomon Moses Daddy. Ne fourth bank or koto ti register ninu eme you want transfer it today. Any amount. Oh yeah, ki oh, name what is somebody. Say I'll pay the fee. Baba, me that my father is mama, me that my mother is free. Mo sonia, so I found what that be Kenya ya won bank. That's why you borrow money and you're paying the interest. You're paying the interest. You're paying the interest. What do you want go this? If you couldn't pay, what if you were allowed to be caught? Last call. I want to be. It's a wicked word that I mean. I'm a lot on it all. From today, in the name of Jesus, we are dead for us today. In the name of Jesus, in the mighty name of Jesus. I declare the mighty name of Jesus. Larry, ni odun ti awa yin nigba to di ojo keji dadi e reply mi pelu voice message ninu iti e ti gbadura fun mi pe ma lebi ni odun 2023 fun iya lenu mi ni ojo keta mo gba lati owo ti mi o lero rara mo dupe lowo olorun baba se bi oba oba ti o gba adura e se oluwa o ko mi ni dam lola Rachel mo wa lati ilu abe okuta àmọ́ mo dé ọdún náà lọ tí dádì ní ká ọjọ́ ayẹyẹ which is 2021 so sista mi kan ló ti ẹ̀jẹ́ kí n máa gbọ́ program bàbá Sebioba torí ìlú ìbàdàn mo wà ń gbà mo lọ kí sista mi yẹn so mo ṣàmú sọ́kàn tí dádì ní ká wọ aṣọ ẹ̀yẹ ká mú aṣọ tó fàìn jù ká wọ̀ so pẹ̀lú ìgbàgbọ́ mo ṣáà ṣe láì mọ̀ pé ọdún náà ni mo ti máa ṣe ìgbéyàwó wá dúpẹ́ lọ́wọ́lọ́wọ́ torí pé ọlọ́run jẹ́ kí ìgbéyàwó náà kó ṣeé ṣe
o je ti pe odun kan bayi olorun je fun mi ni isu ayo o je ki igbeyawo na ku su isu rere so mo dupe lowo olorun to mo je won pe olorun a tun tubo se to tun da si ninu igbeyawo mi esegun oruko mi ni balogun daniel lati ilu ablegba o fe je risi nkan ti oluwa se ninu aye mi e ma binu mi o mo bo se so yoruba dada sha the last 2 Wednesdays mo lo submit passport mi ni embassy. So the next day, but I need Thursday program. Most of our church, I brought me message me on WhatsApp. We pay on Lala, we pay Monje, we know Monje meet by no. But I pay Monje meet by care. We pay Lala, we share. We say we want to bear. We know our Lala, baby. But I go here ta. Mugbadura the church, Mugbadura that I pay. Along to be that travel Europe. So that be pastor to fair one or travel. We pay. Along you know, I'm gonna be me travel kiri. Me ya len along. After 5 days, what be me pick one bar passport me. Musa di be sha. Musa ja musa bad rush. I told you, but message daddy no, daddy be pick him and we pay Oluwa wa pelu mi. Musa ba di be sha. Musa she passport me. Musa ba visa mi be. Oba visa mi be. Iyo mi ku. Nu mi do. Omo ipi. Along to get me while you lure a bar, you give me machine, the lure by people machine, the bar you call Jesus Christi. Hey! Oh, Rotiano, make that day! Afito, back, Bolo. If you don't believe, you know, did you my wallet? I know my wallet. What do they have wallet? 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 Padi agbara lati se bi oba o ma de gan onla yen ma le awon se asiri woli ti mo fe fi han gbomisa gedede dara fun eniyan eye dede dide lo ka bi beli awon to je eyan be awon to ni woli mi mo so bi woli lo ko oluwa aye re ma dide e ma re ti agbara lohun ma wa ni abule gba la go meje by Saturday, on Thursday, by night, I hear that.
3032670285 Mustafa Solomon Moses Oney no ma gbe jade ni Fourth Bank loruko Jesu wa ri abi ba don't forget that this word that's in the yeta wa this enemy be be as you live with them what ti Jesu ko wa ni the teaching of Jesus is that Oney e ti be ma wa ijobo Olorun the kingdom of God and his righteousness ijobo Olorun the kingdom of God and his righteousness e to ku all the things shall be added unto thee e mura dada ga prepare we Matthew the book of Matthew chapter 6 verse 33 ni tori na because of this whatever you do, remember that one day is one day. In the Lord, what a the fire of God and his power. Don't you go that consumes the power of darkness. In the Lord, what a the fire of God and his power. Don't Bamaja Moko that destroy the covenant of darkness. In the Lord, the power of God and his darkness. Don't you assure that reveal the secrets of in the Nayako. The fire of God is sweet. For you can use this water to wash your hands today. Abort that sin or you add it to your bathing water. Don't go abandon your battle of wasting. Or you can be the back on fire. All of you that you will say, I'll drop the money to your account. I pay all of that. I am pay unknowingly. The kind of pay you cannot pay. All of you that you do so today, I pronounce in the name of the Lord. That piece of waste that you have and cut number by job of the katana of the kingdom of darkness that you are paying to injure you together as well. The power of children will cleanse you. That's all waste that you have. Temi ni o koko se Olorun se bi oba Temi ni o koko se losu ta wa yi o Eyin omo Olorun to ya ni lu fu ape se bi oba national ka lu fu ape January marathon prayer according to Olorun fu woli asara se ni apostle dem SM Mustafa JP baba se bi oba operation take it by force Saturday Wednesday 25 the Friday 27th January that way you yo ti ma wo ya ja ninu adua pelu alani lawo gba ogo ti won ma gba eto won taye ti gba lojo wi pe pada iwo na darapo no fi kan ka adua lagbara yi labe ipe ma jemu lori awon iranse atopo lori emi apostle ko SMO Mustafa JP baba se bi oba wa ma pa se ri olukuluku a ma fara on loju ese ba ba ti wonu adua lojo Wednesday 25 ni daji lojo Saturday la ma sori ofe o gbogbo eni se bi oba national kan happy birthday lu fu wa pe junction lu fu wa pe area ni pele ogun bo ba le wa igogangan loru eri kan loruko je